abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun ah mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lo je to olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to nbo won mi ibolonwa to ti nbo mi e gbo ikede loruko oluwa mo so fun o pe ase itura nla ko wonu aye e amen ororo itura la fe lo ororo itura la fe lo laaro yi ara gbodo tu one loruko oluwa to da aye ati oro itura ma ba aye re amen aye re ma fo amen wari anu gba amen o ma dara fun o be ni yori amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo cedar cragodin church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan mo ile ni mo wa mo bo kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o emi awon woli agbara ni israeli tani gbo ohun mi ko si gbagbo owo olorun ati agbara re ko be owo amen iran ogo o ma se fun o amen be ni yori amen yesu oluwa wa amen e ka bo si abala ala loruko jesu oro yin adayo amen ala lo wa lati ma to awon eniyan sona ki won ba sina awon ewoli kan la fun lati se ituma awon eran kan la fun lati se ituma awon ta ba fun e je o so ki imole wa fun gbogbo eniyan loruko jesu oran to sona amen e je ka wo odo bro jide alawo lo wa nbe apostle eh ranse ala la ku omo ohun obirin wa bo ohun ni oju ala loju ala lo ti ri be ni sir aha o wa ni enikan so fun ohun pe dingi miro yi ni ko ohun wo ko ohun wo bi ti won ri nkan mo lori ile ya ohun aha o ni awon mejeji ba gbera ti ya to mo o dori ile yen o ni awon mu adada ni won sa wu nkan gan jade tan fi bi nylon dudubo lori ile na be ni sir o ni gba tan wa wu jade o nkan bi ike wa nbe o la won a fi ada be ike na nkan kan sa tu jade kamo forogun oni baba awon yo sawon iyen oko obirin to ti ku loju aye be ni sir ala ni bitumo re onlo nfe now ala yi so fun o pe ile yi ni tooto ohun abame o wa nbe dingi tan fun o na ni adua adua lo ma ba o tu so oju iran na lo ti ri nigba ta si ri ti tu iwo gboro o dibe e ka sam 18:0 ro be e da sibe nitori na ta ba se be o ma je ki asiri ko tu ati pe iru kan be o ma baje iyen nikan ko o wa ninu adura baba yen ti e ro pe o ku yen o ku ni akoko ti e ko ti ko nitori na o papa emi re o lo sege sege o ne o je ki o lo je ki asiri yen ko bere si ni tu sita baba yen o mo si oro na sugba ara nkan to te ge mi abayen kuru le ri yeri ni nitori na e te gbe oro lati lo se kini o lati o baru se be je tori pe ko mo ba affect eyin na loruko jesu ogun aye o de bori yin amen lady evangelist ba mi wodo yin daddy o ri kon ni o la la wi pe ba o lo se la o fi aso bora o wa fe koja omi bayi ni aso ti o fi bora ja sinu omi na enikan ti o gbiyanju ati ba mu aso na si jabo sinu omi yi bakan na omi si n gbe ati aso ati eni na lo nikeyin o wa ona o si ri aso yen sugbon igba to fi ma ri aso aso yen ti lu fofofo be gege ni ti o feran lowo o na pada jade sugbon inu keke na pebu ni won gbe si sugbon dabi eni ti o ti se gangan now alaye o je ala to ni agbara pupo
ohun ti Allah so fun ni wipe ninu rin ajo to rin lowo lowo ko gbadu adada ko sora tori pe isoro kan fe de nigba to ba ri igbega isoro yen ko ma di pe yo wa dede bi pe yo wa gba so lara re aso to ori to gba lara re yi aso o mo pe eniyan la so eniyan so oni lo adura ki ogun mo ba ja en to so mo debi pe bi to to mu lo fun itoju nkan yan ma to ko ogun ran eni na ninu wahala yen lo na ma wa ninu wahala ni to to o pada bo sugbon o nilo adura o dara ko mo ti e wonu wahala yen rara ko mu wa di pe wa ko ti e ba elomiran tete yara lo gbadura ati awe mu ko pe ojo meje ko ba eleda soro ma je pe ogun aye o gba so lara mi loruko Jesu ogun aye o ni bori e amen mo gba pe inu o mi lo bo si o agba mi aye niyan aye o ni mu o amen Jesu luwa wa amen mo wa gbadura gbogbo e to gbo mi esa mi gbogbo imo tele se okoko loju ala o ya para amen Jesu luwa wa amen mi fongo a ti mi fongo Ipeyi fongo, a ipeyi fongo Olorun Mustafa o, nunda bira o Olorun shebi oba, lo she bebe Ipeyi fongo, a ipeyi fongo Ipeyi fongo Emi a wawo ni, agbara Israeli Monsoro jade tase tase Monsoro jade pelu agbara Olorun gbogbo owo to dide ati agbara tin dide tin yo lenu loruko Jesu ina ma jo warun amen mo fe ko sami to ni agbara aseni mo ran jade ohun tin jade lenu mi o je ohun agbara Jeremiah chapter 23 verse 29 lo fi dire mure ko mo pe bo ti wu ki ogun aye re le to adura ti mo ngba ye loruko Jesu o ma gba wole amen e ba mi mu gbono yen jade kilo wi oro mi ko dabi na oro mi dabi na ni oluwa wi ni oluwa wi ati bi olurin ati bi olurin yen ni hammer olurin ti mo fu apata tutu lebu da saya oro ti jala tenu mi o jade bi na gbogbo ogun to gbe oro ti o je ko dide to se olojo si bi kana to ni o ni lo loruko Jesu ina ko jo warun amen garu bi na lazata o mo pa lase ni mo gbo bi wo ni olorun alaye bi mo se gbo mi o da duro mo n soro mi o da soro bi wo ba gbagbo mo ni ogun ija ka wa awon agba ogun to ma dire lowo ogun ti mo fa ni seyin okun awon agba ti won bi di omole oro jade bi na loruko Jesu o ya ko jo warun amen e toju ororo yen o ase fe wo be karabude yaro e gbo mi dada akope oro mi da bi olu ani hama olu ire ti mo fu apata tutu kei mo soro jade bi woli olorun alaye mo duro mi o da duro asero jade latenu mi okuta awon agba ti won fi block ona e to fi ona lo mo pade ase oya ko fo tutu amen o ma la se ni emi se akosile ni pe ti ba gbagbo bi horo rugbe mustadi mo ma pase fu oke oke a de sidi e mo gbagbe pe oro yi ni agbara won da bi olu irin ade hama to ni agbara ti mo fu apata tutu mo duro bi wole bi mo se duro yen mi da duro mo n soro mi o da soro kiki ko gbagbo ni oro mi jade pelu ase mo ni oke awon agba to duro ni waju re to ni o ni koja si bi ogo o ya ko fo tutu amen agba lo ko fo danu amen o ya fo danu amen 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 o ya fo danu amen eyin ta wa ni Facebook e ma share
rago go wa laitani kima tongo benila gore abaso mo palace gbogbo agbara idiwo loju re ina jo waro amen project yen ma bossi amen ise yen ma bossi amen o ma bossi amen ire ajo ogo waje yen ma bossi amen wase o ma bossi amen gbono ma bossi amen wa de se bi oba amen o ti ri be o le yi pada to ba gbagbo mo wi fun oba ipe ki o se ko to pari wa ne testimony amen yesu oluwa wa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je God of Elijah send on fire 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 God of emira ina jade mo pe olorun ilija mo ran ina jade kiki ko gbo ko ti gbagbo ni bi oluwa ti nbe ti emi re wa na waju oluwa eni ti emi duro agbara to taku pe o ni lo ina ma jo warun amen la rabia na kauraba shedia lo nko oluwa ni emi so egba ikede mo ni gbogbo alagbara ti yo lenu loruko Jesus ina ma jo warun amen wa de se bi oba amen Jesus oluwa wa amen o mon tenuma je ki oro yen ko wa legbe e si a program e pe awon to e ki e pe ko gbo radio be ni gbogbo en to mo pe oro le kan to le kan e pe won bayi ase fe jade oro olorun fe si si agbara mo wi loruko oluwa toda aye ati orun aye re ma fo amen oni awon kan ta fun ni ase awon kan be a fun won ni ase ase to ba ti jade ogun ile niyan ko le daduo ase ti bara jade si aye re ogun idile re to ro ko le yen ko le da oro enu mi duro tori ko jade pelu ina ati ase a fi die mule eje ka wo iwe mimo mo wa ninu iwe Psalm ori keji ese ikesan o soro to ni agbara gbo mi dada mi fe ko rira re leni lasan Mose won fun ni opa ti re opa ye lolorun lo bi se agbara ororo ti be lowo re ni opa ti mo fi le olowo bi woli opa ti be lowo re ni mo fi le olowo ti se ororo na Thomas is si agbara e kan to wi iwe Psalm ori keji ese kesan ke lo wi opa irin ni won fi fo won so opa irin ni won fi fo won tutu yes iwo si ru won wom wom o de ru won wom wom bi ohun elo amo bi ohun elo amo so now first thing ri awon tanye bi eni wi pe o ti bori won ma ri awon ogun to wa ni waju re bi nkan babara tori wi pe alagbara nbe fun o ode ti dide lati ja fun o lati gba o lowo awon alagbara ti yo lenu oro ti nbe lowo re okun fun ina okun fun agbara ase to sile o nbe ninu re now mo fe ko mo pe ase ti nbe lara re o kuro ni ase lasan ori karun ese kerin laiwe Jeremiah o soro kan to ni agbara o wa ri pe ahan ti nbe lenu re ise agbara lo nse Jeremiah ori karun e ba mi ka ni ese kerin la kelewi nitori na nitori na bayi ni oluwa awon omo ogun wi to ba gbo pe bayi ni oluwa awon omo ogun wi oro nla fe jade oluwa fe soro gbọn to la fe so oro ti nbe lowo re ororo ina ni ororo agbara ni o de fe si ti agbara gbogbo ja ka wo awon agba ti ma nje olowo yen won o to be tori pe ina nbe ni inu ororo yen e kawe fun mi nitori e ni soro yi e ti n so bayi ye ta wo emi soro mi ni enu re di ina oro ti o ti enu re jade mo so di ina oluwa lo so be yes ati awon eniyan yi digi ati awon ta re won digi yes
jo won run o de ma jo won run oro to ma tenu re jade o ma jo won run o ti ku leyan lasan to ba ti connect mo oro tin be lori mi igbagbo lo fi connect mo to ba ti connect mo o ti da ororo yen si ori o ti ku leyan lasan o ti wa connected be si ni o ma soro bi awon alagbara o ni ma beru mo ijo oro ti kini o beru ni ti kini o ba n koja awon eranko nla nla bi erin mi awon erin le to ba koja kaluku a lo lodo dan ni be ni won o gbodo bura won ko beru won tori pe alagbara ni mo fe ko jade bi kinun ko soro bi kinun ba kinun yen laye kinun wa ya juda da laye ni inu re be ni ti kinun ba kera bura mu gbogbo awon eranko tin be loko won adake jeje Amos confirm e ka fun mi ori keta ese kejo kelo wi kini o ti kera muramu kini o kera muramu tani ki yan beru tani o ni be ko si ogun ile e ti o ni beru e nigba ti ami yen ba ti wa ni ori re o ti din ti won ki fowo kan o ma jade bi akoni wa soro bi akoni oni savo gan so nipa e 105 verse 15 what is on a party it is a word of warning beni oro ikilo ni to ba ti oro ba ti wa lori e o ti ku o leyan lasan ororo ayo o ti wa lori e o wo e gbe mi dada I want to come back to what you fail ya tell it to what disappoint ya o ma fi ororo e sori won ma accept ya won ma pe o pada ni pa gbara oro olorun e kawe fun mi kilewi Psalm 105 verse 15 kilewi pe e ma se fi owo ka ni ororo mi tori pe ati fororo yan o orun wa kilo ikilo re e ma fowo ka ni ororo mi o kilo fa wo gun ile re awon ta ti mo je ka disappoint ye ogun ti mo yo re loju orun o so ikilo e ma fowo ka eni adoro mi ni se yes ki e ma si se awon woli mi ni bi e ma se awon woli mi ni bi e ma se awon woli mi ni bi ikilo ni awon ti ba na wo ikasi woli iru awon yen won ti tan tori pe ase ti torun so kale won ti kolu won so iwo iseyan lasan omo woli ni won se yoruba bo won ni omo ti e kun ba bi won ni ekun na ni omo omo na awon kan ni ani ekun ni ojo ekun ni ojo ko te ko ba ti bimo omo to bi yen ekun ni te wure ba bimo omo to bi yen ewure ni be ni garu adaba so ni ba iwo ti o pera re ni omo sebi oba iwo na sebi oba nuko re ori ana badoge fail e te wo ni swaju mo ra se agbara sinu aye re loruko jesu ti nisati oya gbagba loruko jesu amen ori abanu ka bo seria oya gbagba amen eyin te wo facebook e ba mi share program yi e share yi na jade asen jade latara mi robia da kava ni o se to wa yi loruko jesu o ma ko ni ayo amen na humu ni ori keji e se kokanla o soro ti mo ma dimu ni gbogbo igba ti n ba ri pe ogun le ewo na humu ori keji e se kokanla kelewi nibo ni bugbe awon kini wa ni ibo ni bugbe awon kini wa yes ati ibuje awon omo kini o ati ibuje awon omo kini o nibi ti kini o nibi ti kini o ani agba kini o ti rin ani agba kini o nibi to ti rin ati omo kini o ati omo kini o o si si eni ti o deruba won ta lo le deruba won akoni ni won won ku fun igboya bibeli wi pe olododo alaya bi kini o o mo kankan bi kini o weni kini o ni akoni ni awon okunrin akoni mo fere nikan ninu bibeli isaki jacob loruko re o so nipa e eja ba mi wo iwe genesis chapter 49 ni verse 9 o so nipa omo re inu mi dun je ki n le so nipa ti e je ki eri re ko mile je ki igbagbo re ko mu eri to dara jade wa faith is not a gentle stuff to o ba nigbagbo agbara je akoni ninu olorun wa gba olorun yen gbo in any situation gbogbo condition te ba doju ko o le beru e ba mi wo kelo wi ah kini o ni juje
Hallelujah. Oh, confirm where. Only your mom Judah. All of my kene oni. Yes. Mama me. Aha. Me be a daddy. What he go ke? Yes. Obere. Obabi kene o. Ati bi ogbo kene o. Ati bi ogbo kene o. Ti wo ba je akoni. Bi bi to tin sise yen. Won ma beru e. Ladugo yen. Won ma beru e. Okoko ayo agbojene jena. E te wo yin o. Mo du obi woni. Emi so tere. A shagbara. Ko wo nu ororo yen. Amen. Yesu. Oluwa wa. Amen. Ilo jasi ewi. Oruko mi ni Abosede Akolade. Mo dupe lo Olorun baba se bi oba tori emi ti won so pe emi le bi momo ipe eyin meji lo ma wa nle omo obirin pe eyin kan lo wa ni odo mi bi mo se loyun o koja oye mi tori mo dele mo so foko mi oni won ijo yen gangan ti won so fun gan ni o so yi pe ah won ni mi le loyun mo mo gba se bi oba lo ale ojo e na ni baba so pe ta lo so pe o loyun ninu radio lale ti mo gbo program oni ah se baba se bi oba nteli e kiri so wa mo se on bo wa gbe ni ile to fi mo nkan ti mo ba bo ni eni ni hospital sugbon ti mo fi loyun ti mo fi bi mo fe lo bi mo gan mo tun gbo program lale ni 7:30 mo de bi mo ni 11:30 baba tun ni alaboyun yen ma lo were lo ma bi mo de tun bi mo yen tori po koja oye mi laarin iseju kan ko pe ko si wa la ko si damu rara titi di ojo eni mo dupe lowo olorun mustafa aye ra yo ni fi won sile lo iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe gbogbo eni to lafani lati mo wo mi laaro yi e ri oju rere amen bi oluwa tin be temi e be laaye oju rere olodun ko wa yin kan amen oju rere oluwa mo ni ko wa yin kan amen oju rere oluwa mo ni ko wa yin kan amen ah e lo ri oju rere amen ah eni o sami mo ni e lo roju rere amen gbogbo eye te ti ami e kan oju rere amen ah ale kan oju rere amen ah ale kan oju rere amen ah ale kan oju rere amen ah e kan oju rere amen ah e kan oju rere amen ani ko to di ojo Friday oju rere yo wa ye kan amen gbogbo eye te wo mi ani e ri oju rere amen mo le ri oju rere amen oni ni 26 ninu osu keje eni kan le melo ni ka ba isia tori amo gba eni ka to sia re laaro e sia re ni 26 times e pin ka kiri ni ona 26 e wa gbo gbo lu fe gbogbo eni to nwo mi nkan kan le ba mi se mo ti so mo ni gbogbo ba to ba sia telecast iwo na evangelism ni ehun ya awo bi kan pe Jesu loluwa o Jesu loluwa o Jesu loluwa o gbogbo eni to wo mi laaro Monday ani ko to di ojo Friday ani e ri oju rere amen ah mo ni e ri oju rere amen da mi gbo gbogbo eni te won Facebook yi e ma miss program yi ni ola otunla titi ti o fi di Sunday ose ji ose to lagbara ose ji ose to powerful gan e wa gbo mi ibi e ti le ma gbo ala on lori Facebook si now I want kankan wa ninu ala yen te ma gbo but lati ola gbogbo e te joy bayi ma miss e laro la ma miss e Wednesday e ma miss e di Friday even to fi di Sunday e ne kan sabe oya e lo kan oju rere amen e kan oju rere amen e gboju rere amen ah gbogbo eye te ti share gbogbo eye te ba mi like bi oluwa ti be temi be laye mo ni e lo kan oju rere amen e ja gbo soke e ja ke oluwa fi oju rere ba mi lo papo lose oya adua oko jesu oko jesu oko jesu ami bi bo aye aye o oya ba ni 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 Jesu Oluwa amen eh mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lowo lowo loruko Jesu anu ma gbe odide amen anu ma fo lori aye re amen bi o ba le ra mi se mama baba nku sister to wo mi loruko Jesu nibi ti aye pa o ti si anu ko gbe odide be amen loruko Jesu a
anu ma fọ lori aye ni orukọ Jesu Kristi agbara wa amen sare pariwo olorun mi o je ki anu o gbe mi dide je ki anu o fọ lori aye mi asada dua orukọ Jesu orukọ Jesu emi mi mo aye aye o je ki anu o gbe mi dide je ki anu o fọ lori ti emi lori aye lori aye omo lori aye omo mi orukọ je ki anu o gbe mi dide rere lodo Olorun loruko Jesu ti o ba gbagbo to ba le ra mi se o ma roju rere Olorun amen o ma ri ti eniyan amen o ma ri ti eyan dudu amen o ma ri ti eyan funfun amen o ti ri be amen sare pariwo Oluwa o je ki roju rere re sada dua oruko Jesu oruko Jesu emi mi mo aye aye o je ki roju rere re Oluwa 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 je ki roju rere re Oju re ni mo nwo Olorun iyanu Kokoro mi ran leyin re ti mo le kesi mi o begbe aye se mi o se gbe imule mi o ti ninu egbe okokun opo re ni mo di mu Olorun awe ni pipe iwa lo le gogo lori aye ni o baba mi Olorun mi Ajinde ana iye apala to daye ro da gbogbo ko lori mi ninu ala re karaye ko le ba pin o ninu ogo re ti o ba gbagbo loruko Jesu o ma ba okorin tutun amen ti o ba le sami meje mama baba ogun sisa to nwo mi ninu leye loruko Jesu anu ma gbe odide amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je emi awon woli e tewo yin bayi aseni mo ran jade owo to ma fi anointi ara re mo ya ti mimo ni oruko Oluwa asolo atagbara o ya ko wonu e amen o ko leyan lasan amen Jesu Oluwa wa amen amura fun Jordan kingdom irin ajo yen ma lagbara tolorun ba fun o ni agbara iwo na ti e gbiyanju ko ba wo ni irin ajo ojo melo na ose kan pere lo ba lo nbe ose kan yo se mu de lo ma ra lo lohun eh o le gbaye ni bi se be ni awon kankan be to n podo ni toro ba ti ran lowo o ya eje lo ka jo debe irin ajo ose kan pere pelu woni ati n to fi jo be owo moto owo visa hotel to nlo gbogbo to se nbe pata under 800,000 naira otan be ni ba passport e ko ja jo lo on the 19th of this month August ni a ma se screening ye ni you fit fly ni oluyole ja lo be e gbo mi dada ko n dede dara fun eniyan o ni awon irin ajo kan to gbodo rin to lo ba ti fun oni palatine oya awon ebi to ni agbara mo fe gbe ode be ka jo gbadura ko mo pe agbara o n be labe orun di arafanu karoa mo wi loruko Oluwa to da aye ati orun loruko Jesu aye ra dide amen on the 14 lagbera ose kan pere la lo on the 21 oya ati parabo le be ni o n lati dara fun o mura loruko Jesu orun ra dayo amen ni aro leni program wan continue so mo pe ipade Bethsaida ati bere ni ana o continue loni ojo meta gba ko ni mu iyo yen ma bo laaro yi leni ago mokala la ma pari pada si bi ise re o lati dara fun o ore lati gbo mo wi loruko Oluwa to daye ati orun aye ra dide iba pade pelu awon woli ni wa ko wa wo ise awon apostoli e gbo mi bi Olorun ti be ti e fi re wa ni waju Oluwa ti emi do aye re ma fo amen aye ra fo amen aye ra dide amen aye ra fo amen aye ra dide amen yo le dara fun o Jesu Oluwa wa amen ko number sile fun ebe adura ati ibere 070 4178 02
0809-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 0